Ọláwálé o, ọmọ ọba mọ́lẹ̀ o, Ọláwálé o, òkú ọdún o. Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní ọkọ̀ọ̀kọ̀ lágbàlá, òní lọ́jọ́ ayọ̀ rẹ̀ Ọláwálé. Ìgbà ọdún ọdún kan ò ní ṣọ́kú. Ìgbà ọdún ọdún kan ò ní ṣọ́kú. Ìgbà ọdún ọdún kan ò ní ṣọ́kú. Òní lọ́jọ́ ìbí rẹ̀ Ọláwálé. Ìgbà ọdún ọdún kan ò ní ṣọ́kú. Wàá ṣọdún owó, wàá ṣọdún ayọ̀. Ìgbà ọdún ọdún kan ò ní ṣọ́kú. Ó ti ṣọdún èyí kò ní ìjà ṣe mọ́. Ìgbà ọdún ọdún kan ò ní ṣọ́kú. Ẹ bá ń pè é bí ológun ẹ̀rọ. Ẹ bàbá òun pọ̀ Láwálé ọmọ bá mọ́ rẹ̀ bí ọlọ́gbọ̀n ìwọ̀ọ̀fà. Ọláwálé o, owó wálé, ire wálé, ayọ̀ wálé, àlàáfíà wálé. Ọmọ bá mọ́ rẹ̀ bò ní ó gbéra lẹ́ òdìdé. Wọ́n lọ́lọ́dún ní mọ́jú ẹ̀ lọ́dún. Oyin mọ̀ tiẹ̀ nínú afárá. Èjò lámọ̀ tiẹ̀ láláre èrè bákàtí mọ̀ tiẹ̀ láàlà. Ọdọọdún là rórógbó, ọdọọdún là ráwùsá. Ọdún ó wá ní dé ká mọ̀ sí rọ́mọbì lórí àtẹ. Ó ti sọdún eléyìí ó wù ní. Ó wá nífẹ̀ẹ́ léyìí sàṣemọ́ lágbọ́rọ̀ lọ́hùn ọba nínú owó nínú ọlá. Àlàáfíà àtà ikú ti ṣe baálé òun ọ̀rọ̀ gangan. Àyìnlá o, happy birthday to you o. Àsọdúnmọ́dún nínú owó o, nínú ọlá o. Àtà ikú ti ṣe baálé òun ọ̀rọ̀ gangan. Ìjí tí mo jí nínú yàrá mi aláyọ̀ ló pè mí sórí aago. Ó ní wá mọ báǹkì o, wá mọ báǹkì torí bàbá mi ní ṣe. Ó lẹ́yìn yìí ni ẹ̀yìn ẹ̀yẹ ni, ẹ̀yìn apọ́nlé ni, ẹ̀yìn ọ̀wọ̀ ni. Ó ní bàbá òun lọ́mọ bá mọ́rẹ́. Ó ní bàbá òun láyìnlá. Àyìnlá o, mo ló mọ ọbẹ̀ ni ọbẹ̀ ní bẹ́ẹ̀ sùn. Àtẹ́lẹsẹ̀ abẹ́ náà. Àyìnlá mo ní kú níbẹ̀ lóde àti àhá fún ọ. Àrùn níbẹ̀ lóde àti àhá fún ọ. Àkóbálẹ̀ àdábà òde níbẹ̀ lóde àti àhá fún ọ. Ìwọ òní kúkú ọ̀wọ̀ ọ̀wọ́ láyé tó wá. Òní rí un gbé sọnù bí ó ṣe bí ọmọ. Òní jíjú ẹ̀sìn, òní jíjú ẹlẹ́yà. Òní kọ̀sẹ̀ gbà òbí ẹ̀yìn ayé fẹ́ da lẹ́rù nù. Ó wá ní rí un gbé sọnù bí ó ṣe bí ọmọ. Kò wá sí bó ti lè pẹ́ńlẹ́ ayé tó. Ìwọ òmọ̀mọ̀ nítorí náà ó sáré ọmọ. Ìwọ òmọ̀mọ̀ ní dájú sùn ó ní dájú ké. Mo lọ́lọ́wọ́n bó mọ wà lẹ́yìn rẹ̀ gangan. Àyìnlá mo ní ó yá já ṣe wéréwéré o. Já ṣe wéréwéré lọ sílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Òró ni ọmọ Ìlọrin àfọ̀já inú jùjùyọ̀ ti jẹ́ mọ́rílé wá. Ẹ̀yin lọmọ olórí mi, ọmọ ayọ̀ bí ẹ̀rẹ̀, ọmọ àyà bí olóde ajígbà. Bẹ́rù bá jí, àgbà tiẹ̀ bí ẹrú. Bí wọ́n fà bá jí, àgbà tiẹ̀ lórí àtọ̀. Ọmọ ewúrẹ́ òró ti jẹ lẹ́sẹ̀ gbàgede, ẹsẹ̀ gbàgede ní ti jẹ. Àgùntàn òró ti jẹ lẹ́sẹ̀ yàrá, ẹsẹ̀ yàrá ní ti jẹ. Adìyẹ òkùnkùn ló kọ́ mi dé níjọ́sí ló wá ní ìmọ̀ jẹ ní pọ̀pọ̀lọ̀fíà. Ta ni o mọ̀ pé pọ̀pọ̀lọ̀fíà lójúde òrìṣà àkúnlẹ̀ bọ̀ nínú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìlọrin àfọ̀já ẹnu jùjùyọ̀ tí ń jẹ́ mọ́rílé wá. Ọmọ akẹ́gbẹ̀rú, ọmọ àfàjọ àgbọ̀rẹ̀, sàólọ́tún, amọ̀yọ̀ lòsì, ọmọ ajífikálàmù dá wọn lẹ́kùn àjíṣe kánjúkánjú. Ìlú tó tóbi tí ó léegun, ẹ̀sìn légúngún lé bàbá tó bí ìlọmọ gangan. Ọmọ òpó kọ̀rọ̀bìtì o. Ọláwálé o. Ọmọ òpó kọ̀rọ̀bìtì. Èyí ti bẹ̀ lálẹ́dẹ̀ ọyún. Òpó ògbọ̀rọ̀, wọ́n ní akọ̀jú ẹ̀ síná. Iná ògbọ̀rọ̀, wọ́n ní akọ̀jú ẹ̀ sómi. Omi ògbọ̀rọ̀, wọ́n ní àfikọ́ tí líle mú. Ọtí líle tí ó gbọ̀rọ̀, wọ́n ní afọmọ líle mú. Ọmọ líle tí ó gbọ̀rọ̀, wọ́n ní akọ̀jú rẹ̀ sógun. Ogun náà làfọ̀já ọmọ mọ́rílé wá lọ tí ó wálé mọ́. Ogun náà là ń fọjá ọmọ mọ́rílé wá lọ tí ó wà lè mọ ìwà tó aráàlú ọ̀yùn mo ní ẹ máa gbọ́ kó o mọ̀ gbọ́ bí mo ṣe rè láwọn bàbá tó bí ọ lọ́mọ gangan ẹ̀yin lọ́mọ òpó rọ́sọ òpó gbàjá ọmọ àlérí ikú pòógùn Ìlọrin àfọ̀já Ìlọrin gẹ̀rẹ́ àlìmí tiwa ẹ̀yin lọ́mọ adìyẹ ń yọgún adìyẹ ń pògùn mọ́rílé wọn sọ pé dìyẹ ò pamọ́re wọ́n gbé dìyẹ ta wọ́n ra àwo yẹn yìí méjì pàgọ́ kó tó pàgọ́ tó kù ń kọ́ wọ́n tẹ́ pẹ́ẹ́pẹ́ fún wọ́n gbá wọ́tà wọ́n rọ̀bọ̀ ọ̀bọ ńlọ́sọ wọ́n gbọ́bọ̀ ta wọ́n rajà ajá ń jẹ́ mí wọ́n gbájá ta wọ́n rọ̀yún ooo
wọ́n wọ̀n yìí lẹ́rú tán wọ́n ní kọ́yìn ogun yan ọ̀yìn sọ pé òun ò mọ yangun wọ́n ní kọ́yìn oroka ọ̀yìn sọ pé òun ò mọ kàárò Ọláwálé ọ̀rọ̀ ní bàbá yín sọ sọ́yìn lọ́jọ́sí tó fi lọ rè é bínú dodo tó sàn láfi sọ pé èrò lọ́rin èrò lù lọ́rin bẹ́ẹ̀ bá dọ̀yún kẹ́bù mú bẹ́ẹ̀ bá dọ̀yún kẹ́bù wẹ̀ torí ẹrú bàbá yín lódodo tó sàn. Ọláwálé òkú ọdún òkú yéjú o àṣẹ ìsàmọ́jú ọdún ayọ̀ ló sì mọ̀ṣẹ́ lágbọ́rọ̀ lọ́hùn wọn bá ìkọ́nà wá ní kò kọ́nà happy birthday to you o Ọláwálé o ọmọ ọba mọ́lẹ̀ o Ọláwálé o òkú ọdún o gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní ọkọ̀ọ̀kọ̀ lágbàlá onílọ́jọ́ ayọ̀ rẹ̀ Ọláwálé ìgbà ọdún kan ò ní ṣọ́kú ìgbà ọdún kan ò ní ṣọ́kú ìgbà ọdún kan ò ní ṣọ́kú onílọ́jọ́ ìbí rẹ̀ Ọláwálé ìgbà ọdún kan ò ní ṣọ́kú wàá ṣọdún owó wàá ṣọdún ayọ̀ ìgbà ọdún kan ò ní ṣọ́kú ó ti ṣọdún èyí kò ní ìjà ṣe mọ́ ìgbà ọdún kan ò ní ṣọ́kú.